bí ló ní kórí ọjọ́ ọpẹ́ láyé. Oloritima àti ilé lọ́dún lẹ́sàgbín ara ògbójò dọ́gbọ́n yọkẹ́ ọmọ níkéré. Wọ́n bá ọ̀dẹ́rẹ́ lónìí àsọdúnmọ́dún àwọn àsọdúnmọ́dún àsọṣùmọ́ṣù àwọn àsọṣùmọ́ṣù. Yeemi Abike ní tètè kú torí bẹ́yẹ olóko sẹ́bà pẹ́ nígbà ọmọ dàbí èwe ní kò náà ní kò hàn ní kò kùnà lágbára Elédùmarè ọba. Ará ẹ̀ wá wà Bíkẹ́. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ará ẹ̀ wá wà Bíkẹ́ o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ayọ̀lá Jídé Àdìsá. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ọlá Àdìó. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ìyá rẹ̀ Àbíkẹ́. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ìyá rẹ̀ Ànímọ́ o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Lọ́dún lónìí. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Olórípa mi Àdìsá o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Yèyé Àìṣà mọ̀ pé. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ọmọ Sẹ́nàbù Àyìnkẹ́ o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Yèyé Abdullahi o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ará ẹ̀ wá wà Bíkẹ́ o. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ọbẹ̀ ní Bàdára káwí. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Báyẹ̀ ní Bàdára ká sọ. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Ará ẹ̀ wá wà Bíkẹ́. Ará ẹ̀ wá wà Bíkẹ́ lóde. Oloritima ìdí ẹ̀tún mo bẹ̀rẹ̀ ọlá Àbíkẹ́. Aya Ọlájídé Adẹ́nẹ́kọ̀ Àdìsá ó mọ̀ pé ó nígbà gbogbo. Yeemi àgbàlagbà mo bọ̀wọ̀ fájú ni lọ. Mo máa bínú pé mo bá ọ láyé mo pè ọ lóko. Lóko nọ́kọ̀ baládé. Lóko náà pé gbajúmọ̀ láwùjọ. Àgàgà bó bá lọ́jọ́ ọmọ Ìmọ́lá Ẹ̀ta. Gbajúmọ̀ ni gbogbo wọn nílé bàbá tó bí yín lọ́mọ Àbíkẹ́ o. Mọ̀mọ́ Ọláṣùbọ̀ mi ò kú oríire òní àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Àbíkẹ́ o, àyájọ́ ọjọ́ òbí rẹ̀ lóní jẹ́ mo bá ọ dá sọ́dún. Bọ́dún bá ti dé ọlọ́dún kádùn ẹ̀yà sì pé pérépéré torí oyin ká tiẹ̀ nínú àǹfààrà o. Ògògó ká tiẹ̀ látọ̀. Ìran èkó ló ká tiẹ̀ lálárè rèérín ká tiẹ̀ nínú gbólá. Yeemi Abike ká tiẹ̀ láàrin wa ní ṣe ń bá ọ dá sọ́dún ọ̀pọ̀ ọdún. Ọkọ̀ àjọ̀dún orí kádùn Yeemi olùtọ́jú mi. Aya olóòjé ọ̀pọ̀ ọdún akíkanjú ọmọ akin. Onígbìyànjú èèyàn abiyamọ jòjòló ọkọ̀ àmórí pé ọdún kòkó bí ọ̀tá. Àbíkẹ́ o, èèyàn yìí. Ó dá lọ́jọ́ ọ̀dá lẹ́nu ọ̀dá nírìn ẹsẹ̀ méjèèjì èèyàn kan gbòógì tó jẹ́ gbẹ̀rún ọmọ lọ. Àbíkẹ́ o, wọ́n mọ̀ pé ó ní méje mẹ́jọ. Ìyá mi dáadáa. Alihamdulilayi mo bá ọ dúpẹ́ bọ́bá dání wáyé o. Orí èjì pọ̀ tàbí kóyìngì. Òjò pọ̀ kébí kóyè gẹ̀rẹ̀. Ẹni ọ̀tá mímì tí ọwọ́ rẹ̀ é mo bá ọ dúpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba ìkùnà oníkòkùnà. Òjòjò níṣòwò kó má lè nàjà kókókó làrọ̀ tálẹ̀ aburú kan ò ní ọ̀ọ́sẹ̀ ọ̀níkà òkùnkù nílé ayé ń bí. Mo bẹ̀rẹ̀ ọlá Àbíkẹ́ o. Gbogbo Àbíkẹ́ tí mo mọ̀ náà já pápá kan sì ń ṣe kẹ́ni. Ǹlẹ́yẹ mi gbajúmọ̀ rẹ̀ ò ní wọ̀ mi. Òní ṣubú ara òní ṣubú ẹ̀mí láéláé. Àrùn tí ṣe gbajúmọ̀ ọmọlé ọlọ́run ní jọ́sẹ̀ ọ ìláyé alára bí oníjẹ́ ń wá ọtí nígbà kankan kú ọdún. Olórí ìdíá o, mo ṣe fárí àtẹyẹkẹ rẹ lọ. Ikú olójijì oníjà ọgbà lọ́wọ́ mi.
mọ̀ bẹ́ẹ̀. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Àbíkẹ́rẹ́ tí ṣọjọ́ bí mo bẹ̀rẹ̀ ọlárẹ̀ o. Táyé fi ń wò wá o. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Àbíkẹ́rẹ́ tí ṣọjọ́ ìbí mo bẹ̀rẹ̀ ọlárẹ̀ o. Táyé fi ń wò wá o. Ikú olójijì mọ̀mọ́ mú lọ. Èèyàn onímọ̀lẹ́ rẹ̀ ju ọ̀tá níjẹ́ mọ̀lẹ́ bàbá ọmọjọmọ́ lọ. Dákun gbéra nílẹ̀ ọ̀dìdè jẹ́yọ̀dé pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀dọ̀ ẹ̀ lóde. Lónìí mojú bá àwọn tó bí ọlọ́mọ àdáṣe níhùn ní ìbá gbọ́dọ̀ ń mọ èèyàn. Àbíkẹ́ mọ́ fi wẹ̀lọ̀ orin mi ọkọ ló rán mi wá bí. Ìmàlà Ẹ̀ta ni ó ọmọ kò fi ẹyẹ sọ́gi. Ọmọ ejò wẹ́wẹ́wẹ́ abẹ́ràwẹ́ ọmọ àpòpò fẹ́ jẹ. Arógun jó péléwú ìran bàbá rẹ̀ ní kúkúrú lọ́sàn-án gbọ́rọ̀ lóru náà pòkè àwọn tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ àgbọ̀nrín kì í jowú ọmọ ọkàn ara wọn. Àmúhàn délé tán wọ́n dolówó ẹni. Àbíkẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ ìjẹ́mọ́ gbókè àwọn bàbá rẹ̀. Ìwọlẹ̀ ṣàgbé ara ògbójò. Ológbòjò ológbòjò lónìí wọ́n máa régún rẹ̀ mọ́ délé ọkọ òtẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù wọ̀jà. Àbíkẹ́ owó o Àbíkẹ́ ọlá o ọmọ pọ̀nkẹ́ kúrúkútú bí ẹni pọ̀mọ́. Ọdún orógbó kórógbó mọ̀ ń gbó. Ọdún òbí kóbì ikú dànù lórí Àbíkẹ́ o. Ǹlẹ́ ọmọ gbọ́ra lásàkó jẹun bá ọdọ́rílẹ̀ bàbá tó bí bàbá yín lọ́mọ. Ọmọ ẹyẹ bàrẹ̀ di ọmọ ẹyẹ tí gbórí igi dọ́kọ̀dọ́kọ̀. Ọmọ ara lè jòyọ sẹ̀sẹ̀. Bàbá yín kì í bàlejò níbo ló ti wá. Ọmọ bàlejò lérè pé yán ni ó jẹ àbọ́kà ní nílé bàbá tó bí ọlọ́mọ. Àbíkẹ́ mi lẹ́ ọmọ gbọ́ kíkalẹ̀ mọ́sọ̀wẹ̀. Òde ńlá ni ó bójú pọ̀ gbá. Tàrí orí bí rò fọ́rùn o. Ìwọ ló máa mú gbẹ́sẹ̀ bọ̀ ká yóò lè bá gún gẹ́gẹ́. Aya Ọlájídé o ọkù yèdùn ìwọ ní kò bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ǹlẹ́ ọkọ àmórí pé ọdún ìwọ nílùú lọ́gọ̀ ẹnu. Gbéra nílẹ̀ ọdí ìdí ara láwùú o. Ìwọ ló máa fàkàlà tẹ́bọ nítorí kọ́dé ìlú ò lè bá a tòrò. Àfọ̀kò ṣẹbọ nítorí kẹ́nu ọ̀tá má lè bá kò lé wa lórí. Àbíkẹ́ ọmọ ẹyẹ bàárẹ̀ di ọmọ ẹyẹ tí gbórí igi dọ́kọ̀dọ́kọ̀. Ìwọ lọmọ odò kan tó dégbò ọ̀rà tó dà yín. Ọmọ odò kan tó dégbò ọ̀rà tó dà bàtà. Ìwọ lọmọ olódò kan àjítún bọ́jú níbi àyàbá tí pọ́n mi fọ́ba. Èmi ò ní sọ́lé ìyá mi nù láéláé torí lè yá lágbà ilé babaláàkúsùn ẹni Àbíkẹ́ o. Àbíkẹ́ jẹ́ àjọ dédèrè ní mọ̀sà. Ọmọ aráyé onídìí ọmọ kólòbó bí ẹ̀kọ́ yangan Yémi Àlímọ́tù Ọlájíre. Mọ̀mọ́ ẹ̀kọ́ fìdí balẹ̀ níbà ẹ̀hún kọ́lọ́hún járe yín pẹ́pẹ́pẹ́. Ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹrù fìsànfìsàn. Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbórógùn jóná pòkè àwọn bàbá tó bí yín lọ́mọjọ́ bí lolú ọmọ lérí ikú kankan ọba. Mo jẹjẹjẹ wo òun ẹyin wo ló ṣe. Mọ̀mọ́ o, ogun àjàwẹ̀yìn ló mẹ́líkọ ìwù mi ògbójoojúmọ́ ló mú léyìn sú mi lọ. Ọmọ agbórógùn jọ ọmọ bọ̀bẹ́kẹ̀ ìjagun ẹ̀kọ́rọ̀ níkè lọ́wọ́lọ́wọ́. Ìdèrè tún ni ọmọ oníyàn pupa yọkọ̀tọ̀ níkùn wájìgbà. Ọmọ lọ kémi lọ. Ìdèrè kọ́lọ́ lọ́mọ bá gbọ́lọ́ ni.
ọmọ lọ́rọ̀ lọ́rọ̀ sán alágbálọ̀ lólóru èrè nígbè lọ́wọ́lọ́wọ́. Wọ́n sọ gbọ́dílé ọmọ sàkìtàn dọ́jà ọmọ ayé kì í ẹni kídèrè ó mọ̀ lè gbé ní ọkọ̀ ọdún. Àbíkẹ́ o Oloritima ọmọ torí ọ̀la aya Àdìsá máa dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ni máa ṣe fárí àtàyẹ̀kẹ́ rẹ̀ lọ ní ṣubú ara ọ ní ṣubú ẹ̀mí láéláé. mọ̀mọ́ Aisha Ọlásùbọ̀mí àmọ̀ pé yèyé Zainabu Ọlákúnbí Àyìnkẹ́ mọ̀mọ́ Abdullahi Ọlámilékan Àdìó ẹran mẹ́ta lọ́dẹ ògùdọ̀ pa nílé ayé ọdẹ ògùdọ̀ pa sàn ọ́ nípa sàn ayé. Ọdẹ ògùdọ̀ fòfò nípò òfò ọ̀nìrò òfò ọ̀nìṣòfò ọ̀nìmọ̀fò láyé bí. Ọdẹ ògùdọ̀ pàdánù Oloritima nípàdánù láyé ọmọ bẹ ọbẹ níbẹ̀ tó àtẹ́lẹsẹ̀ abẹ ìnáwó pẹ́pẹ́pẹ́ lòún ṣàró àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà bó ti wá wù kọ́ ọpẹ́ nílé ayé tó nípojú kan sáré ọmọ bó ti wù ká péré àkàlà màgbò ló lẹ́gbẹ̀rún ọdún dandan ni ọ̀ní tètè kú ayé rẹ̀ onípolúkú musu kíní kò ní ọ́ ṣe ìgbà rẹ̀ àsìkò rẹ̀ tí wù mí Elédùmarè oníjó tán ìkùnà oníkò ọ̀ọ́ní kò kùnà. Àbíkẹ́ o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ onílò níjà ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Kò déédé wáyé kò déédé ṣẹlẹ̀ ọkọ ló rán mi wá bí. Wàsíù Ọlájídé ọmọ Adẹ́nẹ́kàn ọmọ àpàjá fún ní láwọ̀ jẹ́. Òun ló ta mí lólobó lónìí kì í ọbí ológun kẹ̀kẹ́ o. Olólùfẹ́ rẹ lónìí kì í ọbí ọlọ́gbọ̀n ọba àbàjá ó láyà rẹ lọ jẹ́ nínú ilé. Ó lọ́dún ayọ̀ ọdún ayọ̀ ọdún ayọ̀ ń lọ ọmọ ṣe. Gbẹ́gbẹ́ kì í gbé sọ́kò kùkùté ògùdọ̀ gbé sọ́nà. Ẹ̀lẹ́ mo fẹ́ mọ ràdúgbò wa jọlọ. Ó dàjọ lọ ó dàjọ bọ̀ ọmọ olúwa ò nílò láì padà sílé. Àṣàkẹ́ ọlá lèmi jẹ́ bìjántì dìbà ló kàn mí olówó ń joyin ló kàn bàbá mi Gàníyà kan jẹ́ ọlọ́rọ̀ tí kọ́ mọ́ ní